Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ògùn wa tán. Lọ́la kó bá yà kú ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kú ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn olórí bá bọ́ sóhun mi lọ́jọ́ dìbò. Ewé ń jẹ́. Ewé. Alawalu, alakiru, asohiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Aláràgbà yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dá. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlọ́ ní. Ní bí a ṣe ń lo àgbọn mẹ́ta, ṣúgà oníkóró mẹ́ta lọ́nà mẹ́ta, iyọ̀ dídì mẹ́ta lọ́nà mẹ́ta. Ṣẹ́ríṣẹ́ yìí pósẹ́sì ẹ̀ ó lọ díẹ̀, àmọ́ ṣẹ́rí sára gidi ni o tí ẹ̀ bá lè ṣe. Kò sí nǹkan tá a fi sún o, bóyá àmì burúkú kan wà lára ẹ̀. Ṣẹ́rí tí Ọlọ́run bá ti lè jẹ́ kí àwọn tí ẹ gbé àgbọn yẹn fún wọn fọ̀, tí wọ́n bá ti lè fọ̀, àdúrà ti gbà nìyẹn o. Ṣẹ́rí àgbọn mẹ́ta, ṣúgà oníkóró mẹ́ta, iyọ̀ dídì mẹ́ta, nǹkan tẹ́ fẹ́ wá nìyẹn kò jù bẹ́ẹ̀ lọ. Ṣé wá rí ọ̀kan náà àgbọn yẹn, ẹ jẹ́ ká separate ẹ̀. Àgbọn kan ṣúgà mẹ́ta iyọ̀ mẹ́ta, àgbọn kan ṣúgà mẹ́ta iyọ̀ mẹ́ta, àgbọn kan ṣúgà mẹ́ta iyọ̀ mẹ́ta. A wá mú ẹyọ kan náà àgbọn yẹn, a ṣe àdúrà bí a ṣe fẹ́ sí nǹkan tá à ń torí ẹ̀ ṣe á ṣe. A tú ṣúgà yẹn àṣàdúrà sí, a tú iyọ̀ yẹn àṣàdúrà sí. A máa di padà tábà tí ń tú, a máa di padà. Ṣé wá rí kan nínú àgbọn yìí tá a kọ́ ṣàdúrà sí yẹn, tá a kọ́kọ́ ṣàdúrà sí, òní á wà fọ̀. A gbà omi ẹ̀ sínú kọ́ọ̀pù, a yọ gbogbo tinú ẹ̀, a gé kéékèèké, a lè jẹ́, a lè gbé fún yàn. Sọ̀rọ̀ tí tó wáyé pa fẹ́ lọ gbé fún yàn ni, a dì pẹ̀lú ṣúgà níbẹ̀ tí mo advice pé ká lọ gbé fún yàn. Sọ̀rọ̀ mi ti yé. Ṣẹ́rí ìgbà míì ẹ lè ṣe kẹ́ fún yàn, kẹ́ lọ fi ṣúgà náà tọrọ, kẹ́ fi iyọ̀ tọrọ. Èyí tẹ́ fọ́ ni o. Ṣé wá rí ìkejì tẹ́ ẹ̀ tí fọ́, ẹ mọ ẹ ṣàdúrà sí, ẹ má fọ́ o. Ẹ ṣe àdúrà sí ṣúgà bẹ́ẹ̀ ṣe àdúrà sí aláwọ̀kọ́ àti iyọ̀, ẹ dì sínú láìlọ́n kan. Ìkejì ẹ ṣàdúrà sí, ẹ dì sínú láìlọ́n bẹ́ẹ̀ ṣe ṣe ẹlẹ́ẹ̀kejì yẹn náà, ẹlẹ́ẹ̀kejì yẹn ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ wá gbé mẹ́tẹ̀ẹ̀ta ẹ gbé jáde, mẹ́ta yẹn gbé jáde. Àkọ́kọ́ yìí tẹ́ fọ́ yẹn ẹ gbé fún báwọn obìnrin, ẹ gbé kan náà kejì ẹ gbé fún báwọn ọkùnrin. Ṣé wá lẹ́lẹ́kẹta ẹ lọ jù dànù. Tọ́lọ́run bá ti jẹ́ kí ọkùnrin yẹn tí ṣe tó wà lọ́wọ́ ẹ̀ tó bá ti fọ́, gbogbo ó kọ̀nẹ́ẹ̀tì lágbára Ọlọ́run. Yóò jẹ àwọn tó bá wà ní ọ̀rọ̀ yìí. Ẹnikẹ́ni tó parọ́ mẹ́ lórí kinní kan yóò jẹ́. Ẹ gbìyànjú ẹ̀, àsárà ni tó ní agbára ni. Tẹ́ bá ti wá délé omi àgbọn yẹn dà sínú omi ẹ fi sanra. Ó ti tán. Àdúrà ó gbọ́ lọ́rùn ìfowálẹ̀. Mí náà mọ̀ yín àbúrò yín olùfẹ́ yín Dr. tí ó kàn láti bóyá ìtàyè máa ṣe wẹ́jẹ́. Àwọn tó bá dìgbà míì á tún mọ́rọ̀ mi tó kí á tó sílé wa. Ẹ má gbàgbé láti subscribe sí ètò kílé kó fa lọ́pọ̀lọpọ̀ àǹfààní. Lórí nǹkan bí ìtàsí àti ìtàsí tó pé ìgbà tí ṣe. Lọ́la kó bá yà kú ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kú ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn olórí bá bọ́ sóhun mi lọ́jọ́ dìbò. Ewé ń jẹ́. Ewé. Alawalu, alakiru, asohiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Aláràgbà yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dá. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlọ́ ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀mí nìyẹn. Fásikúrú ni wọ́n nínú ìsìnkú. Láfi ń ṣe tiwa, ewé jẹ́ òbẹ̀. Èyí tó dá fún wa ládẹ̀ gbójúlé, èyí tó ní ká ló ládẹ̀ ń lò. Ọba ńlá ń dákun máa jẹ́ ká ṣiṣẹ́, ọba tó rí gbogbo ẹ̀dá ta ò rí. Ìwọ lọ́ba tá ń gbàṣẹ lọ́dọ̀ rẹ̀, à ń bẹ̀ ọ́.